So gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, ọmọ Oòduà níbi gbogbo tẹ́ ẹ bá wà, ẹ kú dédé àsìkò yìí, ẹ káalẹ́, káàárọ̀, ẹ káàsán. Ẹ wò ó, a ní ká sáré wá gbé bá yín ní pàjáwìrì ni. Mo sì mọ̀ pé yóò bá yín láyọ̀ àtàlàáfíà. Ẹ bá ń farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ lórí kí ni wọ́n sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ Kérúbù àti Séráfù tí wọ́n ń ṣe 100 years Olúmọládé. Ẹ gbọ́ ìkìlọ̀ wo ni bàbá yìí ṣe fún gbogbo ẹgbẹ́ Kérúbù àti Séráfù. Ẹ wò ó, màmá wa Esther Ajayi, ìyá àdúrà àgbáyé, kí ni bàbá yìí sọ nípa ẹ̀? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa gbọ́ nínú ètò yìí. Ẹ ti mọ bàbá yìí, Òdú ni wọ́n kì í ṣàìmọ̀ fólóko. Àwọn ni bàbá wa, bàbá aládùúrà Ìtàròǹbí, tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́. Ẹ mọ̀ pé tí bàbá yìí bá sọ̀rọ̀ àgàgà tí wọ́n bá sọ pé báyìí lolúwa wí tọ́, ìkìlọ̀ wo ni wọ́n ṣe fún gbogbo ẹgbẹ́ Kérúbù, ẹgbẹ́ onígbàgbọ́ lápapọ̀. Ẹ wò ó, ẹ sá ti mọ̀ pé wọn ò lè ṣàìsọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá nation, àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí gbogbo ìgbà òun ni bàbá máa ń fi ẹ̀mí wádìí bó ṣe ń lọ. Ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bákan náà bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kópa níbi àjọ̀dún, ẹ láǹfààní àti ohun tó ṣẹlẹ̀ lájọ̀dún ní òpin ohun gbogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá rèé, ẹ pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ máa fọ̀rọ̀ lọ bàbá Másunkúnmọ́. Ó sì dá mi lójú wípé Ọlọ́run Másunkúnmọ́ kò ṣe ohun tìrí, kò ní ṣe tìyín náà tì. Ẹ wò ó, wọn ò ní lè dúró mọ́. Ẹ jẹ́ ń fi yín lẹ̀ fún bàbá Másunkúnmọ́ kí wọ́n yànnàná kí lọ́lọ́run sọ nípa kò dédé àsìkò yìí. Lásìkò tá a wà yìí nípa Bọ́lá Tinubu, àṣírí ńlá kó padà lára o. Àṣẹ bàbá, àmì àṣẹ ìlú. Àṣẹ wà. Bẹ́ẹ̀ ni òní lọ́jọ́ kẹjọ. Àṣẹ wà, àṣẹ wà. ọdún ìlọlọ́wọ́ ọdún Kérúbù àti Séráfù ní Màbà. Ìbẹ̀rẹ̀ mi náà ti mú bẹ̀rẹ̀, mo ń múra kó fún bá mi. Ẹ̀yin náà ti fẹ́ máa lọ Màbà. Mo ti fẹ́ máa lọ torí ọ̀la Gósùlù àti pọ̀. Gósùlù ọ̀pọ̀ lọ́la. Pọ̀. Bàbá, nígbà tẹ́lẹ̀ tí múra àti lọ sí Mọ̀bà, àwọn òròyìn kan tẹ̀ wá lọ́wọ́ nípa ìjọ ti Kérúbù àti Séráfù yìí. Kí tẹ̀yìn lọ́wọ́. A sì mọ̀ pé wọ́n ní òkú ọjọ́ mẹ́jọ ó ti kúrò lálejò sàárè. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan lọ́dún tó ń bọ̀ ní ìjọ tẹ́ ẹ fi lọ́lẹ̀ lórúkọ Kérúbù àti Séráfù wá pé 50 years. Ìyẹn 50 ọdún. Pẹ̀lú àwọn ọdún tẹ́yìn náà fi jọ́sìn pẹ̀lú wọn àti bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yín, téèyàn bá kà á kò kéré nú ayé. Ọdún 2-3 kan. Téèyàn bá wá yọ bíi 50 ọdún kúrò nínú 100 ọdún, ṣé kò kùn yókùn òkùn yẹpẹrẹ? Kò dá méjì gbaragada. Àfi bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà bá rí Mọ́ládé ṣèjọba. Lọ́wọ́ tá a wá wà yìí, àwa ń gbọ́ fìrìfìrì pé ó dàbí pé ìyapa wà láàrin àwọn kan. Wọ́n pera wọn ní ìtánà, wípé bàbá Orímọládé gangan ló ní ìtánà Kérúbù, Sacred Kérúbù and Séráfù, pé àwọn kan ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n pera wọn ní New Seraphim nǹkan kan. Gẹ́gẹ́ bí wòlíì àti àgbàlagbà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, inú ìpè yìí, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ní àwọn nǹkan kan 2-3 tẹ́ ẹ lè tọ́ka sí pé nípasẹ̀ Kérúbù àti Séráfù Ọlọ́run ṣe fún yín. Kí lẹ rí sí irú àwọn kan? Gbogbo ìgbésí ayé mi wà o. Ǹgbọ́? Gbogbo ìgbésí ayé mi Ọlọ́run Séráfù ṣe o. Gbogbo ìgbésí ayé yín ni Séráfù ṣe Ọlọ́run. Pẹ̀lú ohun tí wàá ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹ bẹ̀rẹ̀ máa bẹ ọkàn, má jẹ́ kí Séráfù dolóṣèlú. Kí Séráfù má dolóṣèlú. Báwa o. Èmi ni ADC, èmi ni. Kàn má jẹ́ káwọn olóṣèlú tó tọwọ́ bọ ẹ̀mí o. Ṣé àwọn olóṣèlú lè tọwọ́ bọnú ẹ̀mí? Ààrẹ ń bá bá bẹ̀rẹ̀ sí ní fèèyàn joyè. Kò wá jẹ́ wó rọ̀dẹ̀ ń darí wa kíkí iṣẹ́ mi. Tó jẹ́ kó wó ni. Àwọn bàbá Yẹmí kò tó kún bàtà wọn tú. Ẹ̀hún rẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ mi ẹ̀bẹ̀ ni lè máa bẹ̀. Bẹ́ẹ̀ ni ti yín. Kàn jẹ́ kí Séráfù jẹ́ kan náà. Kàn máa pín yẹ́lẹyẹ̀lẹ. Wọ́n àwọn èèyàn ṣe wọn nú Séráfù wọn. Ó ń dojú tì wá. Oríṣiríṣi orí òkè ẹ̀mí.
oríṣiríṣi ìjọ Hmm. ó ń dojú tì wá. ó ń dojú tì wá. Ẹlẹ́gbẹ́ ń jẹ́gbẹ́ kẹ́bà rẹ́gbẹ́ onímẹ̀rí mi Hmm. tí wọ́n máa dàbí eégún abúlé wa wọ́n mọ wọ́n lẹ̀ àbí kílẹ̀ ń pè é. jágbájákò jágbajàkù. káwọn bàbá bá bójútó o Hmm. tó ra máa bébì lọ́wọ́ wọn o. Bàbá ń bi tẹ́ fi New sọ̀rọ̀. Seraphim ń ṣe tirẹ̀ Hmm. Fresh Seraphim ń ṣe tirẹ̀ Movement ń ṣe tiẹ̀ Hmm. ìtànà ń ṣe tiẹ̀. ìtànà ń ṣe tiwọn. unification náà. ìyẹn náà wọ́n pé kí ṣe ṣubú tẹ̀ ń ẹni kò bá jókòó dára pé bó sóhun dẹ̀ máa yà sí. Mhm. gbà ń lọ mọ́ṣáláṣí wọn ní kò kárí àlùwàlà. ẹgbẹ́ àrùwàlà tí ò ká wọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. ilé màkà tún máa láṣẹ. àwọn ní ká lọ sọ́dọ̀ àwọn ìṣẹ̀ǹbáyé àìrí àìwò. Hmm. àtúndọ̀dọ̀ Jésù wọn rí ọ̀fẹ́ kó kárí. Hmm. ṣé ìgbà yìí kó kárí làwọn àgbàdo máa lọ. àwọn tó tí ò ti kárí àwọn tó wà ń bẹ̀ tí wàá ṣe mọ̀ kọ́. ìbẹ̀rẹ̀ mọ́mbà bàbá lóde àgbáyé Hmm. wọn bá pawápọ̀ ká jẹ́ kan bíbélì ní òun gbàdá kí gbogbo àlejò ọmọ ilé kan. pé kí gbogbo kérúbù séráfù jẹ́ ẹyọ kan. ẹ báyìí sí ìbáṣe dùtò Hmm. Òrìmọ́ládé náà ránṣẹ́ àwọn kan máa ṣe tí wọn lójó koro lọ́la o Hmm. àwọn kan máa ṣe tí wọn líkàrẹ́ o. Hmm. ẹ̀yin bàbá olówó yọ lọ́run fowó dá lọ́lá. Hmm. ẹ̀yin ìwà nípò kàǹkà nínú Séráfù ẹ jẹ́ ká pàpéjọ ìyẹ̀fun lòlùkù àdá. Hmm. gbogbo ara ọmọ ilé kan náà Mósè náà ń gbéga Jésù náà ń gbéga. kí ìdìkú dẹ̀dí tó ní ẹ̀rí ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Hmm. àwọn kan lọ́mọ Oòduà àwọn kan ní Yorùbá àwọn kan lọ́mọ Ọ̀rànmíyàn Hmm. àwọn kan ọ̀rọ̀ jìbùdù. Hmm. ṣé kò ní sí Séráfù Hmm. ayé rẹ̀ gbẹ́gẹ́ yìí òótọ́ ra pé kí ló máa kẹ́yìn ayé Séráfù Kérúbù ṣùgbọ́n bá a ṣe ń ṣe èyí bàbá ìwà lókè Ọlọ́run àjẹkọ̀rọ̀ mi dọ́dọ̀ yín o. àádọ́dọ̀ àbí àárí ni wọ́n á gbọ́. àbáràn ń kó dànù nǹkan lọ́rọ̀ dànù Mhm. ẹ jẹ́ ká ro ẹ̀yìn ilé ìpàṣẹ New Seraphim kẹ́ ẹ lè pàṣẹ fún ìtánà ẹ kó àjọpọ̀ sójú kan. Hmm. kọ́mọ má di yẹ́lẹyẹ̀lẹ. abáṣẹ ìdẹ̀fẹ́ ṣèṣì yìí pé èrò àti pọ̀jù lójú kan àmọ́ pé èrò pọ̀jù wà. Mhm. olùdarí kan la máa ní alákòóso kan Hmm. olùṣọ́gbà kan. Hmm. Hmm. ọ̀dà bàbá ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fi kìnní kọ́ lẹ̀ ẹ sọ̀rọ̀ pé ní tí ẹlòmíì bá tó bá ń ṣèṣì Séráfù eégún ẹ̀ yóò gbé kan jáde bíi eégún gbàgbàjà ẹnìkan náà lábẹ́kúta yín lọ́dún tó kọjá òun náà gbé ẹ̀rí tó gégún wọ́n sì lọ́ba ẹ̀rí wọ́n ní ọba ẹ̀rí ni wọ́n a máa ń sọ pé ọba ẹ̀rí lẹ̀. ìṣọwọ́ rẹ̀ àwọn bàbá wa ni ẹ̀yin gangan gan wọ́n lọ́ba ẹ̀rí ni ọba ẹ̀rí rẹ̀ mí lẹ́rìí ti èmi ò lẹ́rìí mẹ́lá kò tí ẹ̀ rí o lápòtí ẹ̀rí mẹ́ni o ẹ̀rí ìtọ́jọ jápajápò mẹ́rin bọ́ yẹ kẹ́ ní. mẹ́ni abá ti máa gòrí òkè ọ̀pọ̀ bàbá ńlá méjì rárá máa gbé. òkè ọ̀pá baba ńlá méjìlá. adẹ́fijó kiri. ó mú mi rántí ìgbà ó lẹ fẹ́ ṣe orí òkè tọdún yìí. ọ̀rọ̀ Sunday àkọ́kọ́ náà tó bá wa. kò jì mọ́. ó ti wọlé. ni ẹ lọ sórí òkè ọjọ́ mélòó. ọjọ́ mẹ́kànlélógún wa. mọ́kànlélógún 21. ṣùgbọ́n ẹ̀mí kò lọ mọ́ ọmọ mi rè ni mo ti fa gbogbo ẹ̀ lé lọ́wọ́. ẹ̀yin náà jókòó ti. máa jọ àrẹ èkó rẹ máa wà. fódìdọ̀gán mọ́kànlélógún yẹn. bá wa. bá wa torí mo ń sọ ọmọ kẹwàá máa ṣe ṣọ́ọ̀rù ẹ gbọ́dọ̀ pariwo ẹ gbọ́dọ̀ lẹ́ńjìn. kí mi bá sí níbẹ̀ wọ́n lè lọ lò máa jókòó tí wọ́n wà
torí ẹ̀ ní ń lo oògùn àlẹ́gbẹ̀ wọn káàmọ̀ kó lápá tẹ́ńsọ̀n lóru kan pé kó má sùn lóru gbà bá bẹ̀rẹ̀ gbọ̀n gúdú lóru ṣó máa ráyè sùn rárá kó bá dẹ̀ kú lè sí pa àwọn ni. ọlọ́mọdé kó lọ lóko èèyàn lọ́rùn. bẹ́ẹ̀ ni àṣẹ. wọ́n sá ń ṣe sí nílùú òyìnbó ara ẹni lọ títí kì í gbọ́ mọ́tò rẹ̀ máa rí ọmọ páàkì ṣọ́ máa ti ṣọ́ọ̀ṣì wọn pa pínpín. tó ẹ̀yin olólùfẹ́ wa ọ̀rọ̀ lẹ́ ti ń gbọ́ látẹnu bàbá wa. wọn bá mójútó kí gosilo máa pọ̀ jù ọ̀la lọ́nà. bàbá ní ọjọ́ tẹ̀ ẹ bá ti ń ṣe súnkẹrẹ ìsìn àgàgà sẹ́ráfù tẹ́ ẹ fẹ́ ṣe yìí gbogbo èèyàn náà ló wà fún àwọn ọjọ́ míì náà ń ṣe tiwọn náà tí wọ́n. ẹ má títí mọ́. wọ́n ti mójútó gbogbo ẹ bá mójútó torí èsè gbogbo wa rè kìrìsìtẹ́nì o. bẹ́ẹ̀ni táwọn yóò fi máa wá ṣépè fún bàbá ń bi tó sùn sí lọ́wọ́. máa ṣépè fún bàbá yìí ti sú o. ọ̀dà bàbá yá ṣe gbogbo ẹ̀ ní ṣókíṣókí nítorí àkókò wa. bàbá níwòye àná gbogbo ẹ̀ ń ṣe rọ̀tìrọ̀tì nínú ìjọ wa níbi tá a wà yìí kí lẹ ní sọ fún àwọn èèyàn pàápàá àwọn tí ó dìde ìrànlọ́wọ́ àtàwọn tó wá. ṣàánú rẹ̀ àti monde la bẹ̀rẹ̀. àná la ṣe gbogbo ẹ̀. àná la ṣe kò kárí ṣàtọ́jú láyé parí rẹ̀ o. bẹ́ẹ̀ni. ẹni bá kúrè parí ìsìn o. bẹ́ẹ̀ni. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀fúnmẹ́lẹ́bùn tá a lọ pé àwọn ẹ̀ bá débi ìjọ àlàmísì ẹ̀rù bà mí nígbè mo rérò pé kó dìpì tí mú. ohun tí wọ́n ti mọ̀ pé ọdọọdún ni wọ́n ń gbà á nígbà tí wọ́n ti mọ̀ pé ọdọọdún bá ti dún àwọn gbọ́dọ̀ wá. wọ́n ń ṣẹlẹ̀ léṣì náà tún ṣẹlẹ̀ lọ́dún yìí nígbà ọkọ pẹ̀lú ìyàwó wa wọ́n ń forúkọ lẹ̀ ọkọ wà ní 142. ok. èrè ìyàwó wà ní 144. wọn ò dágbére fúnra wọn ni. ìgbà ọkọ pé kí wọ́n wá ṣe méèkú àrí ìṣèyàwó iṣu yàtọ̀ sókù náà. nígbà tí wọ́n porúkọ àwọn méjì àpá ọkọ ti wá fi orúkọ ìyàwó pétò opó lòun náà ìyàwó náà ti sọ pọkọ òun náà ti kú. ìran bá dìde pa àwọn ọkọ bá wọn kì í ṣòkú o. ìyàwó ní olóhùn èso kú ìjọba sí jà náà. àwọn náà kì í ṣòkú kẹ́ ẹ wá wà pàdé olóko ọ̀rẹ́ mi máa ń béèrè kán bẹ́ẹ̀bì lọ́wọ́ ọkọ ọjọ́ ìṣó ti fowó ọbẹ̀ lẹ̀. ṣé téèyàn bá ti fowó ọbẹ̀ lẹ̀ ní ìṣòkú lọ́kùnrin. ìyá ọkọ ẹ kò bá ti lè gbé bùkátà lé kí wọ́n lè gbé bùkátà lórí ọmọ iṣẹ́ ìjọba wádẹ́ wa o. ṣáṣáfẹ́gàn ọ̀rọ̀ gbà lánàá kó má dé ọ̀yọ́ ẹ̀ṣẹ̀ síra wọn. ẹfẹgùn òtòlò tó. ìyàwó náà gbá ọ̀pọ̀ gómìnà kan ní bó ṣe ṣẹlẹ̀ lè ṣeré yìí o. bẹ́ẹ̀ni. yóò ṣẹlẹ̀ léṣe ọ̀tẹ̀ tí ń yọ òkúta wọn tí ń yọ eléyà ọ̀tẹ̀ kó lè tó bẹ́ẹ̀ o. lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ tètè pa náà. báwa o. kábíyèsí. tànà lágbára ọjọ́ Sunday àná. ìgbà ọ̀dàgọ̀ márùn-ún mo pé kàn lápá náà pé ká kò má lọ lé rẹ̀. tó tó gẹ́. ó tó gẹ́ ọmọ Léfì olíbàtà kan kì í dárin. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yìí wá láti òkè òkun. nígbà tẹ́lẹ̀ ìbádé kò mọ̀ mí kàn ń wá bàbá má sọkún mọ́. tó dájọ́dún yìí ra wọ́n ṣe wà múlẹ̀ bí mo wà rí o. wọ́n dẹ̀ jókòó ẹnì kejì náà dé kẹ́dà bàbá mi tànà kọyọyọ àgọ́ márùn-ún èmi rè lápá náà èmi kò ń fẹsẹ̀ àṣedòrú gbà méje. àwọn làwọn èèyàn náà ti ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí wọ́n fi mọ̀ pé ọkọjá bẹ́ẹ̀. méje gbèsè. Ọlọ́run ṣeun. ní bá jẹ́ gbèsè ìròyìnjó lóde lẹ́ẹ̀mẹ́ta. náà máa jó pé ẹgbẹ́ báyìí. gbogbo ẹ̀yin tí àwọn èèyàn rẹ̀ polówó rẹ̀ mí ènìyàn láṣọ mi tí mo bá ti rí ènìyàn inú mi á dùn ara mi á yá gágá
ènìyàn láṣọ mi. gbogbo ẹ̀yin iṣẹ́ àtẹ̀yìn kò ṣe ọ̀nà kò ní dí mọ́ yín o. àṣẹ o àṣẹ. ọdún yìí ń bọ̀ ṣáà máa ṣe kí Jésù kò bá yìí dé. bẹ́ẹ̀ni àmín àmín àmín. kó bá dẹ̀ ti dé kọ́lọ́run kà wá yẹ. àmín àmín. gbogbo ẹ̀yin kò tí ì ṣe mo sì ń retí yín o. bẹ́ẹ̀ni. àwọn èèyàn rẹ̀ oníkólísù ń sọ̀lù sí káwọn èèyàn jó rẹ́bùtù. ijó gidi pẹ̀lú àkànṣe àdúrà. àdúrà ń lọ bí nǹkan mi. ẹnu wọn yẹn sókè gbogbo ènìyàn máa ju orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. dábì àdúrà tá a máa gbàdé o ọjọ́ ohun tí mo lè béèrè lọ́wọ́ ènìyàn ẹ fàjọ̀dún ìṣẹ́fẹ́ mi. hello hello ẹ̀yin bá ẹ mọ bí ẹ bá ṣe ni mo bá sọ̀rọ̀ sà. mọ́mí ẹ̀yin sì dáhùn pé ẹ lè lọ sábà ẹ lè má sọ̀rọ̀. mọ́mí ẹ lọ́wọ́ bá ẹ ṣe lè pè ẹ má sọ̀rọ̀ ẹ̀yin náà lẹ́ni tẹ́ máa pè àwọn ọlọ́run bí tẹ̀mí náà ẹ gbé ọmọ méjèèjì sókè ẹ pariwo sọ pé Olúwa. Olúwa o. àwọn bàbá máa ń sọ̀rọ̀ ẹ kọ́ mẹ́tàdé ẹ pè é ní Olúwa. Olúwa. tí wọ́n ti mọ̀ lè bèrè lọ́wọ́ àwọn ènìyàn. ìfọ̀dọ̀gbìn ìṣẹ́ ẹ̀ jáde àná. ẹ sọ àwọn ọ̀rọ̀ kan kí a tó bẹ̀rẹ̀ ètò nípa àwọn kan bíi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. mo sọ̀rọ̀. kí lẹ ní ó tún ṣẹlẹ̀. ẹ ṣe bẹ̀rẹ̀ mú ń bẹ̀ pẹ̀lú Ọlọ́run sọ mí o. ok kí lọ lọ́hùn. eégún kan làbúlé wa kó bá gúngi tó máa ń torí gídọgídọ onídùndọ̀ níbẹ̀ bàbá sọ pé ṣọ́gìgù ìjímèrè ṣọ́gìgù àwọn èèyàn kọ́ra máa kọ́ra ìjọ a máa jó ẹ̀nà ń bá wí a máa mọ̀ kó wọn ń bá wí o. kọ má bàa gúngi aládìí ṣọ́gìgù jọ́gìgù ìjímèrè ṣọ́gìgù. ilé ìṣe jímèrè Ìgbòho ṣọ́gìgù. ok Ìgbòho ni eléyìí sẹ́yìn. Adéyẹmọ ṣọ́gìgù. kò má bàa gúngi aládìí ṣọ́gìgù. ṣọ́ máa ń sunkún lásìkò o kán bá ń bọ̀ ẹ̀rín wọn máa rìn wálé o. gbọ́. wọ́n máa ń sunkún lọ sí òkú. àmọ́ tó máa ń padà bọ̀. àrí àmàlàrí máa ń bọ̀ báàgù náà máa dùn sí ààrẹ tó ọjà bá tú pàtẹ́pàtẹ́ ni máa kú o ọjà rẹ kò dẹ̀ ní tú ògbó. àṣẹ. ẹni mọ̀ Jésù rè ṣe o. ṣọ́ra o ìṣọ́ra rẹ̀ dé bọ́bá kan jẹun níta o ìṣọ́ra wà o bí o bá lọ má bàa bẹ̀ wálé o Sunday Igboho èrò tì lẹ́yìn ọba èrò tì lẹ́yìn olè a ò lè fi wéra wọn o Olúwa ìbò bá jáde kó má bàa bẹ̀ wọlé o. bí ọba bá jáde kó ìlú ọba lọ kó bá jẹ́ ìlú ọlọ́nà kan wà má lọ o torí ha ènìyàn mi àwọn èèyàn yẹ ọ sí ṣàrà àtàrí mú Jésù o bẹ́ẹ̀ni ọmọlẹ́yìn Jésù rẹ̀ mú Jésù o bẹ́ẹ̀ni mímọ̀ nípa Kùránì èsì kàn mí o mímọ̀ nípa ìṣẹ̀ṣe o ìmọ̀mọ̀ ìbíbélì mọ̀mọ̀ wọn báyìí má fi ṣiṣẹ́ rẹ̀ mọ̀mọ́ o. mọ̀ mí. mẹ́mọ̀ mi ọ́. tọ́. King James èmi náà jẹ́ James mi ṣe bíbélì o. ní mọ̀ bíbélì gbèyí tẹ́ ẹ mọ̀. na mẹ́mọ̀ ìmọ̀ gbé mi lọ ọjọ́bọ àrùn rẹ̀ mọ̀. òun náà lẹ mú bẹ̀ntì. rẹ̀ mọ̀ mú o. ẹ fi yókùn lẹ̀ fún àwọn tí. ìbá tẹ́lú kárìkù lọ́rùn rẹ̀ máa mú o. bàbá olóyè Sunday sì wá ó tún ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn ọba láìpẹ́ nísìnyí. ó gbọ́dọ̀ lọ kiri. a fẹ́ dé ọ̀dọ̀ Onígbòho. ọ̀fìgbò. bẹ́ẹ̀ ni a sì fẹ́ ní bóyá. ẹ dọ̀dọ̀ Aláké o tó Abẹ́òkúta rẹ̀ mú wa o. Aláké yín mo sọ fún yín lọ́dún tó tọ́ lọ pé bàbá ń lé.
á gbìyànjú á padà lọ. ẹ ṣe ká ẹ sọ gbòó ilé ẹgbàá kì í ṣe ìkéré o. Á padà lọ tí bàbá bá ti fún wa láyè pé tó. ẹ bàbá pé bàbá máa sanjọ kí Ìbàdàn sanjọ. Ọbásanjọ́. owó eré mú ń pa káwá pé Aláké máa léwà kí kò bá dẹ̀ léwà ṣùgbọ́n kì í gbókèrè mọ́ nínú ọbẹ̀. Bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká gbégbó retí lẹ́tà kí kò bá kọ lẹ́tà jẹ́ ká bẹ́ẹ̀ bá ń bà kí n bàbá. Ọ̀dà á sì ṣe. wọn kí Sunday bá débẹ̀ ń lọ. Á dọ́dọ̀ ẹ̀ kódà à ń bọ̀ wá sọ́dọ̀ Elékòó Akínolú. ẹ ṣe ẹ yẹ kí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí máa sọ̀rọ̀ kó ti wà níbẹ̀. Torí àwọn kan sọ pé gbogbo ibi tó lè lọ kò lè wé kò mọ ní kí lè dé. ìyẹn bá ṣe sọ pé kò lè wà fẹ́rẹ̀ ẹ̀. Ó gbébọn ni àbọ̀ pààyàn. ṣé ọmọ wọn ń gbà kó ń lọ lẹ́kọ̀ọ́. pé yóò bára dẹ́ wọn fi sọ̀rọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin. ṣé ẹ ti gbọ́ ẹ̀ kó ń bọ̀ dẹ́ẹ̀dẹ́rẹ́ ẹ̀. kí Dàpọ̀ Abíọ́dún ọmọ dáadáa. bàbá onífunfun ìrún funfun. kóun náà bá gbé tí ẹ̀ kalẹ̀ lẹ́gbàá lóògùn. yóò bára wọn máa sọ. bí kámi Mákindé náà ṣe tiẹ̀. kí Mákindé ṣe tiẹ̀ ẹni máa ṣẹ̀ṣẹ̀ ní máa sọ fáfọ́júbọ̀ ọjà túkẹ̀. à ń dọ̀dẹ̀ Bọ́lá Tinubu kan nílẹ̀ Haúsá o. kó ṣọ́ra o. wọ́n ń dọ̀dẹ̀ Tinubu. èmi rè Ọlọ́run rí bá mi o. ẹ wo wọn ẹ bá gbẹ́rẹ́ lẹ́nu mi kí n bá sọ̀rọ̀ fún yín ẹ gbà o. mọ̀ kí n bá fi gómìn jẹ́ fún yín ẹ má gbà o torí mẹ́rin fọ́nú o. Bọ́lá Tinubu ṣọ́ra kó rántí Abíọ́lá o. kó rántí Bọ́lá Àgè o. kó rántí ọmọ abúlé wa ọmọ ìlú wa o. ká sì máa wò Abíọ́lá kó rántí Délé Gíwá o. Sàrówá wá o. Kúdírát Abíọ́lá ńkọ́. kó rántí Kúdírát Abíọ́lá o. kó ṣọ́ra o. Ìyá wa Kútì. Kútì ńkọ́. Ìyá Fẹlá. Aníkúlápó ńkọ́ ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Aníkúlápó ó yàtọ̀ sílẹ̀ sí Sunday Igboho. Bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ Kánú kò bára wọn mọ̀. kò bára wọn mú o. Bẹ́ẹ̀ni. ẹ pààrùn ẹ bára wọn mú o. ó jìnà síra wọn. gbogbo àrèmọ tí Sunday Igboho gbé dání o ṣùgbọ́n wọ́n máa jẹ́ kó jẹ́ kán gbọ́n o. ẹ̀yin lọ́balọ́ba ẹ pàjọ ìbáyẹ fúrò nùkú àdá wọn fẹ́ ṣọdún Oòduà ṣé Oòduà tí ó tí ìtòrò ìrà ń ṣọdún rẹ̀. ẹni tí ń ṣe yẹn fi ń jẹun tiẹ̀ ni. wọ́n ń pààyàn kiri apá fẹ́ ṣọdún Oòduà Bàbá Gani. ó fi ń buta ni. ó yẹ ká ti gbọ́ pé OPC ti balẹ̀ gùdẹ̀ sí Kwara kẹ́ káráyé ti máa gbọ́ kérò ọ̀run ti mọ̀. mẹ́pẹ́ kó síwájú ogun ṣùgbọ́n ẹ máa mọ̀ tún máa síwájú ààrẹ o. ẹ máa mọ̀ tún àṣà ààrẹ. ìgbà wọn ní kí Káṣí Abíọ́lá wa òun ní ẹni ẹ fẹ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ṣòó lè sì gbẹ́rẹ́ 100 pọ̀ lẹ́ẹ̀kan náà. ṣòó lè dọ́fẹ́. Bàbá Gani ẹrù dáadáa kẹ́yìn jòyè ọdún ọlọ́jọ́ kọ̀ọ̀kan o. mò ń gbà yín nímọ̀ràn wa o. ilẹ̀ wa nílẹ̀ Kwara ìjẹ́lẹ̀ Yorùbá. ẹ̀rí bá àṣírí ọba ọ̀dàlẹ̀ ń tú àti àwọn. ebe ti sọ tẹ́lẹ̀. mo sọ tẹ́lẹ̀. ọba àti ìyàwó àti ọkọ ni wọ́n lọ gba. ẹ máa wò ó sì pè máa tú. orúkọ mẹ́ta orígbàtà bá débi orúkọ kẹta. láàtò dúró. orí kò dẹ̀ jìnnà mọ́. Ọlọ́run yìí bá mi sọ̀rọ̀ ẹ sọ pé Yorùbá kò ní dòmìnira o. àmọ́ báwo ni ó ṣe rí sómìnira yìí lè yá báyìí pẹ̀lú gbogbo ẹ̀ tí wàá dàbí kọ́ lọlẹ̀ bàbá. bàbá ó máa ṣẹlẹ̀ bá a. gba ọmọ Ísírẹ́lì lọ nílẹ̀ Egypt. ṣé ọkàn dẹ pé Mósè kòrò báyìí. wọ́n lọ parí ilé wọn o. wọ́n láwọn lọ parí ilé àwọn.
ó lè wà kó lọ sílẹ̀ ìta ọmọ rí kán wá fẹ́mi àwọn jọ bóyá àwọn ọmọ àwọn ẹbí ẹ̀ gan wọ́n wí mú pé àwọn ń lọ fẹ́yàwó àwọn tí ì ṣègbéyàwó àwọn nílẹ̀ wọ́n máa sin wọ́n sí mo ń ṣẹlẹ̀ láyé àtijọ́ náà rè ń ṣẹlẹ̀ ẹ lọ kásámù 83 ẹ̀ẹ́rì àgọ́ édómà tó bọ́ mú ààbò àwọn ará Ìgbòho àwọn bàtà àwọn apákan Ẹ̀gbá apákan Èkó kàn ṣọ̀tẹ̀ ṣùgbọ́n mo ń wí yín kọ́lọ́ máa jẹ́ kó ṣẹlẹ̀ ẹ̀yin máa yín jóyè má dàrú apá yín kò ní ká o tòrọ́ Ọlọ́run ti ṣetán àwọn òǹlẹ̀ ti ṣetán o kẹ́yìn kò pìtàn kẹ́dẹ̀ ṣọ̀tàn yẹn máa pa ó pìtàn sọ́tàn wọn pa. ẹ má pìtàn ẹ má dá lérú ìtàn ẹ má tú ẹbí tòrè kẹ́ pa ẹ má torí owó báṣẹ́ owó jẹ́ kẹgbẹ́ bí jẹ́. kẹlẹ́ ń lọ sọ́dẹ̀ kẹ́dẹ̀bọ̀ ọ̀dẹ̀ jẹ́ ẹ ń gbà wọn bá tẹ̀dẹ̀ dé ẹ bo bá ni wọ́n gbà. tẹ̀dẹ̀ dé níbi iṣẹ́ máa wọ̀ mò ń wí tèmi o òrùn Olúwa rán mi rè mo ń sọ fún yín mo ń sọ yín o wọ́n ń gbọ́ àwọn náà ń gbọ́ yín bàbá. ẹ bá ń gbọ́rọ̀ mi o wọn gbọ́ báwo wọ́n ń gbọ́ mànà wọ́n ń gbọ́ fá. ó máa ṣẹlẹ̀ kẹ́ bá padà máa lágbára o. ọ̀dà bàbá ẹ sọ̀rọ̀ kan nípa bàbá wa Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́. báwa kí lẹ ní kí bàbá yìí ṣe kí lẹ ṣe gan. mo Olúwa ní kí n rọ bàbá pé kó máa palẹ̀ mọ́ o. kọ́ máa. palẹ̀ mọ́. òde ibo ló ń lọ. òde àwọn bàbá ńlá rẹ̀ lọ wa o. ọbọ. tóun mímọ̀ owó jẹ́ sára bá ń ṣe ń bá ń là mọ́lẹ̀ o orí mi ò gbà bí aya mi ò gbà bọ̀dí o. òun náà dẹ̀ ti ń sọ o. gbogbo ibi tí wọn bá ti bàjẹ́ kó wọn bẹ̀rẹ̀ sí ní tún bẹ́ẹ̀ ṣe o wọn bá tẹ̀lé túnṣe tán. kí wọ́n gbìyànjú. wọ́n á gbìyànjú o. torí tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́la mọ́tò ìsánmọ́ àtùmọ́lẹ̀ ti ń ṣe dẹ́ẹ̀dẹ́ o ọ̀nà Ṣàngó sí Abẹ́òkúta wọ́n ti ń ṣe dẹ́ẹ̀dẹ́. wọ́n ti ṣe díẹ̀díẹ̀. ẹ bá gbìyànjú kẹ́ ẹ bá parí ẹ o. àní kó ṣiṣẹ́ nípa òmìnira Yorùbá. ẹ dẹ̀ bá wa lọ́wọ́ sí bàbá Ọbásanjọ́ ṣe yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ́jọ́ èyí ò bá ṣe ìlà oró yìí ṣe èyí yóò ó ṣe ṣe ọ̀rẹ́ mi ọjọ́. Ọ̀rọ̀ Òkìkí kì- ọlá. ọ̀rọ̀ kì í pẹ́ dìtàn bàbá Òkìkí ọlá ẹ̀tọ́ bọ̀wé Yorùbá òmìnira Yorùbá o Àrẹ̀mú. bàbá rẹ̀ mú torí bàbá náà ti ń lọ bá àwọn ọba yẹn lọ́kọ̀ọ̀kan báyìí. ẹ jẹ́ òmìnira rẹ̀ kẹ́ ẹ bá wọn sọ o torí mo mọ̀ yín Ọlọ́run mọ̀ yín o bẹ́ẹ̀ni ẹ mọ àrà tó lè dá. àmọ́ra yẹn lè dá o ẹ má gbẹ̀rù wọ̀lú ẹ má gbẹ̀rù wọ̀nú mọ́tò ẹ ṣe gbé àbùké o abuké ìsanwó ẹrù. ọkọ̀ ní sanwó ẹrù o wọn Olúwa rán mi rè mò ń jíṣẹ́ o wọn kẹ́ ẹ palẹ̀ ilé yín mọ́ bàbá rẹ̀ mú torí wòléwòlé ń bọ̀ o yóò wọlé mi yóò wòlé rẹ wòléwòlé ń bọ̀ ó ń bọ̀ ó ń bọ̀ kíákíá kábíyèsí. kó lè bá yín náà ní àtayọ o. ọ̀rọ̀ díẹ̀ tó fẹ́ ní bá lóye olóye ni bàbá o. bẹ́ẹ̀ni tó ẹ̀yin olólùfẹ́ wa ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu bàbá wa bàbá aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másùnkúnmọ́ yìí. ẹ wo olùrántí á lọ̀rọ̀ òní tán lẹ̀. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ ń bẹ jàmàlà. lẹ̀ ẹ tẹ̀ ti ṣe ohun tó yẹ pé àwọn ọ̀ràn tí ń bọ̀ gan-an wọ́n á máa lọ wò ó láàánú dá 600 years wọ́n á gbé ẹnìkan ti sọrú ọ̀rọ̀ yìí rí béèyàn bá lọ ìtàn kì í parẹ́. ìtàn kò ní parẹ́ o. àfẹ̀yí tí àwọn ọmọ ayé bá tọwọ́ bọ̀ bí ìtàn Yorùbá tán ti tọwọ́ bọ̀. ìgbà wọn ti pé ká má sọ̀tàn mọ́. ní ká má ṣe history mọ́. àwọn olóṣèlú ti tọwọ́ bọ̀. bẹ́ẹ̀ ni
tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa yìí wọ́n ti tún jù ú lẹ̀ báyìí gẹ́gẹ́ bí Olúwa ṣe rán wọn. Ó kù sí yín lọ́wọ́ gbogbo ẹ̀yin tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ yìí tó bá ta bá kẹ́ ẹ tètè ṣe àtúnṣe torí pé kó má bàa bá yín ní pàjábà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn pẹ̀ ti mọ̀ gbogbo ẹ̀ lẹ ti ń rí yìí láìrọ àǹfààní àti pè wọ́n nígbàkigbà. Ẹ má fíláàṣì bàbá ẹ máa ń sọ fún yín bàbá kì í fẹ́ kéèyàn ò fíláàṣì àwọn. Ẹ pè wọ́n ẹ tẹ́ẹ̀sì mẹ́sẹ̀gì òun ó sì dá yín lóhùn. Gbogbo ohunkóhun tó bá tẹ̀ lè jẹ́ ogun tàbí nǹkan tó dàbí òkè níwájú yín ẹ kàn fi lọ̀ wọ́n, ẹ jẹ́ kí wọ́n fi owó orí kí wọ́n fi gbàdúrà fún yín. Ó sì dá mi lójú pé ẹ rí ọwọ́ Ọlọ́run má sunkún mọ́. tó gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú ẹ̀yẹ́ ń gbé yín débẹ̀ kẹ́ ẹ wo díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá wa. Ó lè wọ́n pé ọmọ náà bí lójú ẹ̀ ló ń sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tó máa padà wọ́n lọ́dún tó ń bọ̀ wípé ẹ wo ohun tí wọ́n bèrè lájọ̀dún ọdún tó kọjá ẹ̀rí rẹ̀ rèé. Amen. Now, àtọ̀rẹ́ dẹ̀ mú mi kọ́ all things are possible. Kò sí àṣìlẹ̀tì kan lọ́dọ̀ rẹ̀. Now, ìṣẹ́jú márùn-ún ni máa fi sọ̀rọ̀. Á dẹ̀ gbàdúrà láàrin ìṣẹ́jú márùn-ún tó kù. Ẹ gbé owó yẹn méjèèjì sókè.